Adeduru o n sanu fun awon oko mo fi fowo si nkan ti Adeduru ra n se more ni mi de support e mi mi no se wa bi le ni bi joba ba da a tun le se bayi o ti me je bi mo ti ma wa ku aje ko tawo yan ba je on ko ni pasi ọkọ ìjọba ò ní sa ilé ẹsẹ o. síwájú Bola Ahmed Tinubu níwọ̀n ní tí ìròyìn láíláí. Ìwọ́n bá sàbù ní ìṣe ẹ ní ìdíjú síkú ọmọ láíláí. Ọmọ mi náà tó ń ṣe gbogbo nǹkan fún gbogbo àwọn tó ń ṣe fún ìkọ́wọ́n lélẹ́dùmarè bá mi ṣíjú àánú wò wọn náà kó ráyọ̀ gbà káyọ̀ ẹ̀kún kọ́lọ́n kó dọ́ ọmọ ẹ̀ sí kọ́lọ́n má ṣe lọ́lọ́mọ kan kọ́lọ́n bùkún kó pọ́n lé ẹ̀mí gígùn àlàáfíà ara kọ́lọ́n kó fún èmi náà yẹ kọ́lọ́n fún mi lálàáfíà ara wàhálà dààmú kó má jẹ tèmi lórúkọ Jésù Kristì Olúwa wa a ti ṣọdún ìkátúnṣe mi o sálàáfíà ẹ̀yin náà alábàáṣe ọlọ́run ní ṣe ń lálábàáṣe o àjọṣe mi o tọmọtọmọ o ikú ò ní pa wá àrùn ò ní gbé wa dé o àní gbóná òdì àdẹ̀ni wọlé òdì o ayé ò ní dé wa mọ́nú agolo o a máa lọrí a máa bọ̀rí àní pàdé àgbà kò. Ọ̀rẹ́ mi, bó ṣe tó lọ ṣe ju kiri ìlú. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ má màálí kí ló ṣẹlẹ̀? Ó kó òun ni. Kí ló ń gbọ́? Lórí àwọ̀. Bá bá sọ pé ò kí n gbọ́ òun, ló ti ṣe tọ́gbọ́n máa mú ice cream. Tani. Lẹ́kùn jẹ pọ̀ ló ṣe ń jẹ ṣàwọ́n máa jẹ gbogbo ẹ̀pọ̀. Ṣẹ́ni. O ti sọ́lẹ̀ sí. Kí ló ṣẹlẹ̀? Ẹ bá ṣe ìgbọ́ nǹkan kan. Sọ́rùn lórí àyè. Ẹ má bọ̀.
Oruko temi ni Femi Adebayo ti osere ori tage ni mi awon kan fe na kan ma pe mi je lili sugbon e ma pe je lili o ka ma ba da nkan le mi bayi gege bi e se ri won pe ni giving is fun ta ba tun ni ede Yoruba pe ka ma fun ni nkan idunu atayo ni opolopo ma wo pe bawo ni o se ma so pe mo fun yan ni nkan o wa je dunu atayo si mi ko nse dunu atayo sugbon be mi se wo bi mo se tu eni to ba fun yan Olorun wa le eyin ru eni be en to Olorun ba de wa nru eni be ah fun ni fun so emi je gege bi eni kan mo fi gbogbo ara mo fi fowo si nkan ti Adeji Wura nse ele a je bi elekerin ti ma wa mi o de ka ba mo pe mo wa tori po da mi loju pe wiwa mi bi bai leni awon ton se fun awon agbalagba wa awon opo wa inu won ma dun lati ri mi ni mo mo se so pe dodon dodon mo gbodo wa bi tori pe idunu lo nje obi ngba mi idunu lo nje agbalagba ngba mi awon lo je ki n wa e ma je ka ma rely lori awon ko wa mo kolo n lo dun mari jo kolo ba wa se awon ko wa loko daada ni ilekunrin ti o da o si mo o sugbon eyin na mo bo se n lo awa kekeke ta n bo leyin yin awa na ati ri niwon oba kekere le aye ta lo na ti toko feyin agbalagba eyin mo mi wa eyin na a tun ti ri ju be yen lo so n ti mo ko ma so fun gbogbo awon obinrin ni kekeke je ka mo se wa lokun fun dun anything teyan ba ti n se to ba ti n bi 1 naira 2 naira fun yan to ba yaadi 5 naira to ba yaadi 10 naira to ba yaadi 20 naira anything teyan ba ti mu teyan ba ti mu to ba ti n se ko sa ma tepa mo ko ma tepa mo ko de ma make sure pe o n se daada Olorun Elebumare a fi alubarika si gbogbo ise ta ba se o eku joko ma mo kan ni ki yin ni o God bless you mommy Adediwura n se daada Adediwura o se daada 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 a wa n bi nigba to won akoko bere a de tun wa n bi leni a mo yi pe iyato ti wa No. Eh ni mo pe mi o kun won. Eni suru. Mi ni Adekemi Taofik aka Silifalamala ma wa support Adediwura Gold o ti man se tipe so o man fi avenue yi I might not be able to do the Yoruba Street e ma binu o fi ran awon opo lowo and it's a very good one Adupe and God will continue blessing her. I'm not going to be able to do that.
Orúkọ mi ni Kabira Kafidepe tí gbogbo yín mọ̀ sí ara parẹ́ gọ́gọ́. À ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn opó àti àwọn aláìní pàápàá jùlọ lóbìnrin. Eléyìí jẹ́ àgbékalẹ̀ láti ọwọ́ ọ̀rẹ́ wa Adediru Adediwora Gold. And èmi rò ń pé irú ìwà báyìí ó da ká máa ṣe ní àwùjọ kéèyàn máa fẹ́ràn ọmọlàkejì gẹ́gẹ́ bí ara ẹ̀. Gbogbo alámọ̀ ń pé ìlú ó rọjú ó rọrùn. Nẹ̀ta bá wá wo àwọn obìnrin wa pàápàá jùlọ ẹni tí ò wá lọ́kọ àdágbé àdáfà kò rọrùn púpọ̀. So ọgbẹ́ tó ìkalẹ̀ láti lè ṣe ìrànlọ́wọ́ láti lè fún wọn ní àǹfààní láti dá dúró káwọn náà lè máa ṣiṣẹ́ ọwọ́. Latif Adedimeji lorúkọ mi. Ìjírẹ̀lẹ̀ sọ fún wa nípa nǹkan tí àwa ṣe ń bí lénìí. Àwa síta lénìí láti wá sọ́pọ̀tì èèyàn wa ọ̀rẹ́ wa. Èmi máa ń pè lólùfẹ́ mi nítorí téèyàn bá ń ṣe nǹkan dáadáa ó jẹ́ kí èèyàn gbárùkù sínú ni kéèyàn sọ́pọ̀tì ẹ̀. Tí o bá ń ṣe nǹkan tó jẹ́ pé òfin affect àwọn ẹlòmíì kí ayé wọn lè da nítorí èèyàn máa ń affect wọn táyé èèyàn á sì bàjẹ́. Eléyìí tí dédi wúra ń ṣe ó ń affect àwọn ìyá tán ṣẹ̀wá sáyé tán bí wa sáyé tó jẹ́ pé ìmíì opó nínú wọn òun ló ń ṣe èyí. So nǹkan re ni so èmi dẹ̀ support ẹ̀ lèmi náà ṣe wá bílẹ̀ ni. Púpọ̀ àmọ̀ràn tèmi fẹ́ gbopo ni pé kí gbogbo opó má rò pé nítorí àwọn ti dopó ìgbẹ̀yìn ayé ti dé. Kí gbogbo opó má rò pé nítorí òun ò ní ọkọ mọ́ ìgbẹ̀yìn ayé ti dé. Torí ẹ̀ náà ni wọ́n ṣe ń ṣerú nǹkan báyìí pé gbogbo nǹkan tó ń kàn wọ̀nyí tí àwọn gan lè bẹ̀rẹ̀ sí í ṣe tán lè máa tà nǹkan re ni. Gbogbo má rò pé ayé òun ti bàjẹ́ tóun ò bá rẹni sáré lọ bámọ́. Táwọn bá bẹ̀rẹ̀ sí ṣe gbogbo nǹkan tí dédi wúrà nǹkan wọ̀nyí àwọn náà nínú ẹ̀mí wọn àwọn pé táwọn bá jí láàárọ̀ àwọn náà níṣẹ́ owó àti tàwọn ó ṣe kò ṣe ń jìdí àwọlé àwọn aróbó jẹun tí ìṣẹ́ tí ebi bá ti kúrò nínú ọ̀rọ̀ èèyàn ṣe rí ìtókù àbùṣebùṣe ni òun ni nǹkan rí tán ṣe. Olúkẹ́dá Amọ́lásàlà kọ lórúkọ mi. Òun tíátà ni olóṣèré tíátà ni mi. Kí ni nǹkan tẹ́ lè sọ fún wa nípa nǹkan tí wọ́n ṣe níbà lénìí? Nǹkan tí wọ́n ṣe ń bì lénìí Adediru ó ń ṣàánú fún àwọn opó.
mo ri pe nkan to je pe nkan idunnu ni te ohun ni akoja ofin e je ma je ka ma fi ife han si ara wa lati wa ni bi bayi ko nse tori pe boya o ni nkokon pato ju pe ka tori eyan to ma danu ro lati ma seru awon nkan bayi lai se pe boya o je ise to n gbowo osu ni die e mo pe nko ki se nkan to teyan le mu ni ni kekere so mo fe ni for fun ni titemi fun adediwura fun initiative to dallas dasile yi emi gege bi eyan kan inu mi dun and I'm proud to be part of it as well mo de gbaladura pe olohun o ni fe yi sase mo lara nkan temi na ni fe si lati se niyan nitori pe ki awon eyan ki o ma se ore ki o ma fun awon eyan lore awon eyan to need ore ki o ma se fun won to je pe awon ololufe wa to ni fe wa to nwo se tan se awon to wa la to wa to je pe less privilege laarin won awon to je less privilege laarin won o da ki o ran won lowo ni bo se lehun ko kere mo ko ba to ba di repete in every little way ti o ba le se ki o se so nkan to dani adediwura se le ni inu mi de dun to re ni mo se wa support her because she's really doing very well so I'm proud to be here I'm super proud of her well done babe thumbs up mo ko ma gba ladura ni pe ko ni suko ni re so pe ko easy yato se to ma gbe sile atun ma lokakiri fa awon yen pe ko wa support course yen se mo o le suyan gba mi to ba lokakiri lokakiri to re ni kokan to support o ba suyan olohun je ko so olohun je ko re a ma lori a ma bo ori gbogbo awon to de keta fun na a ma pese fun ko ni re ko ni su spontaneity na be bi mo ara ni o talent na be bi mo ara ni o ara one two three action already bawo ni jump it jump it jump it down jump it down oh my god ladies and gentlemen Tayo Amusa Arambi o Tayo Amusa Tayo Amusa is in the building ladies and gentlemen Tayo Amusa
Hey, hey. All right, thank you very much. Thank you very much. Sorry. One second. Thank you. All right. Thank you so much. Thank you so much. Iwọn ba nkan te ba le ma fi se lati ma fi jeun e ma fi se bese re mi fi won mo so ba olorun a de palu bare ka bese re mi fi won mo ni so ba e ni lo ta daro o e fan page o ni ke yin lowo o Fatima Ayla mo je ore ni fun Adedire Agood pe mo this will be the second year ti mo ma attend the program e lati gbagun ti se last year na mo ri pe o try but mo de bile le go my friend like ah eropa o ba lo ye fe se gbogbo nkan to wa le mo de so na oyo to support e ni year yi ju last year lo awon ti ohun to nse na nkan ti ti e na ko le baje àwọn tí wọ́n ń fún ní nǹkan náà nǹkan tí wọ́n náà kò ní bàjẹ́ adéọlá dúpẹ́ tàlẹ́ni náà adéọlá dúpẹ́ bó dúpẹ́ lọ́wọ́ àti Adedire Blackgold fún nǹkan tó ṣe mo ò ever expect kó máa fún mi ní machine. ẹ fún mi ní kinní yìí ẹ ṣe o ẹ̀mí àgùn ọkọ̀ ìjọba ò ní ṣayín lẹ́sẹ̀ o ẹ ní tọrọ jẹ eré nàìjíríà ṣojú yín o. Ẹni tẹ́ni ti kà lọ́rùn o, ẹ ṣe oríire lórúkọ Jésù. Kò jọ mí lójú rárá pé Búra ń ṣe irú nǹkan tó ń ṣe yìí torí nígbà tí nǹkan gan pọ̀ fún Búra ó lè fi ojú ẹ lẹ̀ Búra lè fi téèyàn bá lóun ò ní nǹkan ó máa fún tọ̀hún even nígbà tí ò ní ó dẹ̀ máa fún ní nǹkan kò ń ṣe pé ó kàn máa fún ní pé jẹ́ kí n fún ẹni yìí ní kinní yìí pé torí mi ò fẹ́ mọ́ kò ní fún yàn ní nǹkan tí ò lè lò kò ní fún yàn ní nǹkan tó ti di bí àkísà fún kò ní fún yàn ní oúnjẹ tó jẹ́ pé torí kò láìkì ẹ̀ ni ò ṣe fún tọ̀hún á fún yàn ní nǹkan tó jọ lójú nǹkan tó yọ nǹkan lára òun náà bó ṣe rí láti ọjọ́ tó ti pẹ́ nìyẹn ọlọ́run dẹ̀ ṣì máa kún lọ́wọ́.
ni owo Olorun ipe gbogbo wa Adebi ni ayo ati alaafia awa tun dupe fun Ade Ewura omo kekere ni Olorun de eyan oni ko ni anu awa eniyan ni emi ti okunrin mi o le se o de gbe sowo o nse Olorun a ma ran lowo Olorun o ni je ko suru lai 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 Olorun a da omo esi gbogbo bi to ba rin si o ma ri alaanu gba ni agboro Olorun Olorun ni soun lo po osan kan koni wo mo ti ko de ni wo ko ti koni foju su kan omo Olorun bo lojo ni a wa da lare a wa san gbogbo atajopo na bo se ran ti wa si dada Olorun ko ma gbo po e lowo e ko ma gbo omo e lowo e mo gbadura fun loruko Jesu Adediura omo ni tori gbogbo awo opo o nsanu wa o dun wa nu gbogbo to ba da wole Olorun Eledumare a je ko ma yori si rere odo odun bo se ndun wa nu ni Olorun Eledumare gbogbo to mi ati to mi nu ninu nkan e Olorun ba ba fa barika si Olorun ba sanu e Adediwura o sanu fun awon opo mo ti fowo si nkan ti Adediwura nse emi de support e emi na se wa bi le ni bi joba ba da a tun le se bayi o ti mi je bi mo ti ma wa ku aje ku tawo yan ba je ohun ni pasi emi agun oko joba oni sayin lese o